Hello, Baba. Hello, Sanjidi. Aku jometa. Le? Aku jometa. Ewo, ile dara yo. Ah. Ba wa ti aro nu pe ke ba nso so le kan. Ato yi kini eyo nu. Elo ni wa nanu, tori nlo lo o. Ha. So wa ri o so le nti e. Won gba 70,000. Eyo nu nti e, n gba 35,000. Baba elo wa le de mi. You know we. E ma nto sele. O so le yen ti e. E je 35. Order. Bakan ni wa na le ni. Ebi ma ti gbagbo mi ni pari osu ti nbo. En pe yi. Agbako.